Pọ́n. Pọ́n jẹ́ ọ̀rọ̀ ìṣe. Verb. In English, ripen, sharpen, climb. Jẹ́ kí èso yẹn pọ́n. Allow that fruit to ripen. Ṣadé pọ́n ọ̀bẹ. Ṣadé sharpens the knife. Adé pọ́n igi. Adé climbs the tree. Pọ́n. Wrap, dignify, to be colored. Ìyá pọ́n mọ́ínmọ́ín séwé. Mother wraps mọ́ínmọ́ín in a leaf. Òjò pọ́n mi lé. Òjò dignifies me. Aṣọ funfun yẹn ti pọ́n. That white garment has colored.